àmọ́ pé nafsu kan òní suffi irọ́ nìyẹn. maratibu ni kò wá pé nafsul amara iye báyìí ló ní ó pín sí mẹ́rin ó pín sí kìíní ìkọ̀kan ṣo ló ń dárúkọ. sọ ẹlẹ́ẹ̀kẹfà bí. hiya nafsu allati turdi Allahu ta'ala anha. ọlọ́run ó yọ́nú sí. wa takunu mardiyatan òun náà ó sì yọ́nú sọ́lọ́run sí nǹkan tọ́lọ́run bá pín fún. akramakumullah. as-sabi'a. ẹlẹ́ẹ̀keje. an-nafsu shafi'a ay an-nafsu al-kamila. so nafsu. naam. ọ̀rọ̀ tí ẹ sọ fún wa yìí kálukú ti gbọ́ pé lẹ́yìn hajj iṣẹ́ tún ṣe bẹ̀rẹ̀ ni ẹ sọ̀rọ̀ fún wa ń jò ní kálukú ti bẹ̀rẹ̀ sí gbé ẹ jẹ́ ká mọ̀ pé al-markazu mu'assasatun ilmiyyatun akhlaqiyya ẹ ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ẹ wá sọ̀rọ̀ débi tarbiyatu ruh níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa ní ìjókòó tá a ṣe ká tó lọlé ọdún mímọ̀ markaz ẹ̀kọ́ ìwà tarbiyatu ruh báwo ni markaz ṣe present yẹ kọ́nà járí pẹ́sà. àwọn oní tasawuf akramakumullah sa ẹlòmí ò ní suffi ò dá kí ló ń kọ́ wa ẹlòmí sufiyul arzak akramakumullah làwọn ẹlòmí ó fẹ́ fi wájẹ ni kò mọ máa na tasawuf yẹn theosophia akramakumullah sa ó ní tasawuf theo ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. anakumullah. Sophia ìfẹ́ ọlọ́run. anakumullah. òun ni tasawuf ibi tó ti wá nìyẹn but àwọn ẹlòmíì lè máa mú tán máa tú lọ́tọ̀ wípé tasawuf zuhudu òun ó lọ lọ́tọ̀. akramakumullah. but tasawuf ni à ń lọ pé takashuf òun ni pé kò má wọ ẹ̀wù gbàgà rẹ̀ má ṣe tasawuf ara ẹ̀ náà ṣe ni. wọ́n mú àwọn kìíní gẹ́gẹ́ bí taraduf. akramakumullah sa. bẹ́ẹ̀ ni bàbá ọ̀dọ́ ṣe fẹ́ fọ ẹ̀mí bó ṣe fẹ́ fọ ẹ̀mí ni pé ọ̀tọ̀ ni rúhù anakumullah ọ̀tọ̀ ni náfùsù akramakumullah ọ̀tọ̀ ni akilu akramakumullah arúh an-nafsu al-aqilu ọgbà mustalahati ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó tiẹ̀ wá wọra wọn akramakumullah sa wíwọra wọn tó wọra wọn ní pé tó bá mú wípé nafsu min haythu shahwa akramakumullah sa òun náà ló ń jẹ́ akilu òun náà ló ń jẹ́ nafsu òun ló ń jẹ́ ruhu akramakumullah sa min haythu min amrillah àṣẹ ọlọ́run walakinahu ruya amalikin Imam Maliki mú wá pé annahu jismun zu suratin ka suratil jasad akramakumullah ó mú pé ara ni babara wala aqilu karuhi akilu òun náà dá gẹ́gẹ́ bí ruhu wa tusamma aqilan min haythu tafkir a máa pè ní akilu ruhu dẹni min haythu tafkir níbi ìròrí Allahu akbar ni ó ti di akilu akramakumullah akilu yẹn tàbá ti ń lo ìròrí náà téèyàn ọlọ́pọlọ tó hùwà ọlọ́pọlọ akramakumullah sa rúhù ló ń ṣiṣẹ́ àmọ́ a ní pè ní rúhù gbà ẹ̀ usamma aqlan akramakumullah akramakumullah a máa pè ní làákàyè anakumullah wa tusamma ruhan min haythu hayatil jismi èyí tàbá rí lára báyìí anakumullah tó ń mí lókè mí lọlẹ̀ kai ìgbà yẹn láwọn á pè pé rúhù wà lára anakumullah a ní pè ní akilu lásìkò yẹn rárá anakumullah wa tusamma nafsan min haythu shahwati wal lazza àmọ́ téèyàn bá ti fẹ́ràn adùn púpọ̀ tó mú mọ̀ rárá sínú tó ẹ̀ mú rárá síbẹ̀ nafsu ni kai anakumullah wa ma ubarri'u nafsi inna an-nafsa la'ammaratun bis-su'i illa inna an-nafsa la'ammaratun bis-su' ó wà ní maratib nafsu yẹn ó ní maratib tá a fẹ́ lò ìwọ oní sufi
ó gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ yẹn. Nafsul ammaratu bisu akramakumullah sa. Al-Qur'ani pè bẹ́ẹ̀ nítorí pé ṣáwà ni. ó ti rò pọ̀ máa dùn. ó ti rò pọ̀ máa dùn yóò wá pa ẹni tó ní láṣẹ. Ammaratu bisu yóò wá pa láṣẹ aburú. Ìgbà tó bá ń pa láṣẹ yẹn nafsu allati ta'muru bil ma'asi wa shahawati máa gbẹ̀ṣẹ̀ máa wá dùn kiri. wa tusaytiru alayha an-nazahatu ad-dunyawiyya. So o fẹ́ ṣayé nazahatu ad-dunyawiyya òun ni ó máa fi lò Allah. nafsu nígbà yẹn tó bá ti gbogbo nǹkan tó ń wá o fẹ́ pààyàn o fẹ́ dáburú o fẹ́ gé lọ́nà o fẹ́ ṣe kíni nafsu ló ń lò. Nafsul ammaratu bisu òun ló ń lò yẹn. Allahu akbar. So àwọn afáwa pín ní maratib. Nafsul ammaratu bisu ọ̀tọ̀ ni ẹ. anakumullah. Al-martabatu saniya al-lawwama. nafsul lawwama òun ni ẹ̀mí tí ó máa bú ẹ yí pé ó ṣe ṣe léyìí. nafsu allati talumu sahibaha ala irtikabil ma'asi. So tó bá ti ṣẹ̀ṣẹ̀ kan tẹ́mi ẹ ó sọ fún ẹ pé ní tó dẹ̀ ṣe yóò dá o. Lawwama ló wà lára ẹ ló ń ṣiṣẹ́ ńgbà yẹn. wa tushiru bin nadami wa ta'nibi. Nígbà tó bá ń fura mọ̀ wípé ó yẹ kó túbá kó ṣàbámọ̀ wípé kí ló jẹ́ kó ṣe léyìí. Nafsul al-Lawwama ni ẹ. ẹ̀mí tí ń dáyàn náà nípa ṣe ń kọ̀rọ̀. Bẹ́ẹ̀ni conscience. akramakumullah sa. Ẹlẹ́ẹ̀kẹta an-nafsul mulhama. Nafsul mulhama ìyẹn ni ó nù ẹ́ ní nǹkan tí o ò bá mọ̀. hiya an-nafsu allati yulhimu Allahu ta'ala fi'la al-khayr. Allahu akbar. So òun lọ́lọ́run máa ń fi kọ́yàn wípé eléyìí ire ni ò ṣe rí. wa tata'atharu bil mawa'izi wal muzakkar. Tán bá ṣe wáàsí fún ẹ ó gbọ́. Bil mawa'id wa zikr. Tán bá yóò máa gbá wá sí. ó sì máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Yóò máa bẹ̀rìn. Ẹlẹ́ẹ̀kẹrin an-nafsul mutma'inna. Nafsul Mutma'inna Al-Qur'ani lò. يا أيتها النفس المطمئنة ترجعي إلى ربك راضية مرضية. ادخلي في عبادي وادخلي جنتي. Bantun aya yẹn kà. يا أيتها النفس المطمئنة. Nafsul Mutma'inna ó dé ní. ارجعي إلى ربك راضية مرضية. Nafsul Radiya ó di akramakumullah. méjì. مرضية Mardiyatan ó di mẹ́ta. فادخلي في عبادي وادخلي جنتي. النفس المطمئنة هي النفس التي تسكن إلى ذكر الله تعالى وتطمئن بذكره وتلتزم بأوامره. Nafsul Mutma'inna tán bá dárúkọ Ọlọ́run báyìí. ala bi zikrillahi tatma'innul qulub. akramakumullah. ألا بذكر الله تطمئن القلوب. So ìyẹn. النفس الراضية. Nafsul Radiya. خامسا هي النفس التي ترضى بقضاء الله تعالى وقدره. Ó gba kádàrá pẹ̀lú nǹkan t'Ọlọ́run ṣe. Allahu akbar. Ó ní máa wá wákúwà kiri. وتستسلم لأمره. Ó gbàfà fún àṣẹ Ọlọ́run. Ó juwọ́ ju sẹ́lẹ̀ fún. Ó ní máa bọ́lọ̀ du steering. النفس المرضية. So ẹlẹ́ẹ̀kẹfà bí. أكرمكم الله. هي النفس التي ترضى الله تعالى عنها. So Ọlọ́run ó yọ́nú sí. وتكون مرضية Òun náà ó sì لديه. yóò yọ́nú sọ́lọ́run sí nǹkan t'Ọlọ́run bá pín fún. akramakumullah. السابعة Ẹlẹ́ẹ̀keje. النفس الشفيعة أي النفس الكاملة. So Nafsul Kamila ibẹ̀ yẹn làwọn onífàlásífà náà tún lọ. akramakumullah. Ìpè Nafsul Kamila هي النفس التي تصل إلى درجات الكمال. ẹ̀mí yẹn ti gòkè. Allahu akbar. Òun ti débi òpin. kò rí nǹkan kan mọ́. Kò rí nǹkan kan mọ́ rárá. Ọlọ́run ni. Allahu akbar. وتكون Kò ṣe nǹkan kan mọ́. شفيعة Ọlọ́run ló لأصحابها. yóò sì máa ṣìpẹ̀ fáwọn àwọn tó ní. Allahu akbar. Àmọ́ pé nafsu kan òní suffi rọ́ nìyẹn. maratibu ni. Maratibu ni kò wá pé Nafsul Ammara iye báyìí
iye báyìí lónìí ó pín sí mẹ́rin ó pín sí kìíní ìkankan ṣo ló ń dárúkọ nǹkan hóró kan ló ṣe ń dárúkọ ó yá lọ́tọ̀ọ̀tọ̀ ṣé ibi tí mo ẹ mọ nìyẹn ibi tó gbọ́tà sọ́wọ́fù dé nìyẹn tó bá gbọ́tà sọ́wọ́fù yé tó dẹ̀ fẹ́ pé rẹ ló ní suffi gbogbo àwọn nǹkan tá à ń wí ó mọ̀. níbi tarbiyatu ruh. tarbiyatu ruh ó nìyẹn. ẹ sà gbogbo nǹkan yìí láwọn ń ṣe fún wa markaz. àfi tó bá yà yàkuyà. torí kéèyàn ẹ sà kéèyàn kíw tán bì kọ́ wá ní ṣé ádámù ń pé kíw nìkan náà kóhùn wọn àfọlọ́hún mú. kíw yẹn ò yé ni. nígbà tí fúnra yín lè sọ̀rọ̀ yín pé al-markazu mu'assasatun ilmiyya akhlaqiyya ẹ wá jẹ́ ká mọ̀ pé tó bá ti wọ akhlaqiyya yóò ní tarbiyatu ruh. bẹ́ẹ̀ni bọ́dọ̀ wá já sí pé ó wá rí pé ṣé wàá dá mọ̀ kọ́ ẹ ní kò fọ́lọ́ mọ̀ ẹ́ ká ló wá fẹ́ fọ́lọ́ mọ̀ ẹ́ ajá sí pé o ti sọnù. Allahu akbar. torí Sheikh Adam gan ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n nahiya ilmiya ni wọ́n wò wọ́n wo nahiya rabbaniya. akramakumullah. tó bá sì ti rìn ní rabbaniya wàá bá bàbá wájú. Allahu akbar. bó ṣe rí nìyẹn. bẹ́ẹ̀ èyàn kúrò ní daraja al-muallim yóò de daraja murabbi torí bí murabbi yẹn náà lè sọ fún wa pé tarbiyatu ruh nínú markazi wọ́n á ṣe fọ́ọ̀mù láti tàdírí ni tí ó fi jáde. bẹ́ẹ̀ni àfọmọ tí kò mọ nǹkan tó wá ṣe kò tẹ́tí sí ẹ̀kọ́ kò fi ọkàn bẹ́ ẹ̀kọ́ lọ. kí ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́ bẹ́ẹ̀ bá ti jòkó tí bàbá láyé bí kan má dákẹ́ ni markazi nísìn gbogbo nǹkan ló wà nù bí náà ni bàbá fi kọ́ wọn pé bí ìlànà pé ní markazu ta'lim al-arabi al-islami center ta'lim al-arabi ó gbọ́lárúbá ayé kó tó gbọ́ islam yìí. bẹ́ẹ̀ ni sà so gbogbo nǹkan tẹ́ ẹ sì ń kọ́ wa yìí náà gbogbo nǹkan tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ nínú markazi ń bí ni. bẹ́ẹ̀ni bàbá Mawlana Sheikh Adam Abdullah. tíra àti fankai. anakumullah. tíra ò ní ṣe bí tíra tá à ń lò ní. bẹ́ẹ̀ni sà. mọ̀kọ́rárù kíláàsì ni. al-uslub al-jadid ala jawharati at-tawhid. naam. ọmọ sani sanna. Sheikh Adam ló ṣe. akramakumullah. jawharatu at-tawhid odidi orin ni. anakumullah. rajazi ni. bẹ́ẹ̀ni sà. so látòkè délẹ̀ ó fi kọ́ wa ní tawhid. akramakumullah. ó fi kọ́ wa ní tawhid. so ẹlòmíì ẹni tó lọ Saudi tí ó kọ́ ìdádí tí ó kọ́ gbogbo kìíní nínú ilé kéwú wọn so tó bá débẹ̀ nǹkan tó bá gbélé lọ́wọ́ ló máa gbà. kò ìlàjú kó tó jáde. akramakumullah. baba Mawlana Sheikh Adam alekun kí alekun gẹ kọlọn kó máa bá a ṣe fún wa bisimilahi kulu wallah. bisimilahi rahman rahim. wallahu ahad allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. baba Mawlana mudirul markaz alekun ṣọlọ́n alekun ààbò látọ̀dọ̀ Ọlọ́run alekun asọ́bádé àti yíyá yìí látọ̀dọ̀ Ọlọ́run máa sọ pé ó ṣe mọ́ fún babaláyé gẹ́gẹ́ albarka ọlá Ànábì wa Muhammad ẹ̀mí wa balẹ̀ sẹ́ẹ̀ wípé tí babaláyé gẹ́gẹ́ tọ́lọ́run bá gbàgbé wọn sí wa lọ́wọ́ pẹ̀lú àlàáfíà àtẹ̀mí gígùn mímọ́ oore albarka nínú Islam ilẹ̀ Yorùbá yóò máa lò kéní babaláyé gẹ́gẹ́ Ọlọ́run ní ṣe ní àṣemọ́ ẹ sọ ọ̀pọ̀lọpọ̀. mi ò fẹ́ ká sọ síwájú ni òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìkànnà markaz ó ti jáde o ó ń gbé àkútè bẹ́ẹ̀ ní àjìyàn Adam Jibril al-marhum. so bàbá tó bí bàbá dáadáa púpọ̀ ni bàbá dáadáa púpọ̀ ni bàbá náà sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ kó wọn wá sí markaz bí láti ọ̀jẹ̀ owó dé ní Ọ̀yọ́ state bàbá yẹn ló gba Sheikh Habeebullah lálejò sí ọ̀jẹ̀ owó dé iṣẹ́ Habeeb tó wá kọjá sí Ṣakí wọ́n kọ́ wọn àwọn àgbàlagbà ni wọ́n kọ́ ń kéwú ń bẹ̀ ìgbà tí wọ́n fi wá táwọn yẹn rí táwọn Ṣakí náà rí
ni wọ́n fi wá kọjá sí Ṣakí. So bàbá náà ni Haji Jibril, ó sì jẹ́ bàbá dáadáa. Allahu Akbar. Kódà níbi tí bàbá yẹn dáadé òun ni máa gbálẹ̀ mọ́ṣáláṣí. Allahu Akbar. Mọ́ṣáláṣí markazi ń bí. Bẹ́ẹ̀ ni. Allahu Akbar. Àtẹni títẹ́. Allahu Akbar. Ní gbogbo ọjọ́ Jímọ̀. Allahu Akbar. Ṣahada tuntun ni bàbá yìí tó ń gbà lọ́nà alkiyama yìí. So Allahu Akbar. Àwọn akó gbọ́ bàbá ọmọ. Sheikh Adam náà sì fẹ́ràn wọn Radiyallahu ta'ala anhu. dáadáa. Allahu Akbar. So kọ́lọ́run bá kó bá a kẹ́ ọ. Àmín. Inú àwọn ọmọ tó ti wá rí, tó ti wá markazi rí, nínú àwọn ọmọ wọn yìí, àwọn tó ti ṣaláìsí wà nù wọn kó tó kan Adam yìí. So Adam yẹn ló wá ṣaláìsí, Adam Jibril, Radiyallahu ta'ala anhu. Ọlọ́run kó bá a kẹ́ àti bàbá rẹ̀ àti gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti màmá. Nínú ẹni tí bàbá yẹn tún mú wá náà Haji Jibril yẹn, òun náà lẹni tó tún kú táwọn náà ṣe wá sí bí jánásà rẹ̀. Bẹ́ẹ̀ni. Alhaji Musa Balógun, Ali Balógun, ọmọ Òjèwódé náà ni bàbá yẹn náà ni wọ́n mú wọn wá markazi bí. So Ọlọ́run kó bá a kẹ́ gbogbo wọn. Àmín, àmín. Ọlá al-Qur'an. Àmín, àmín. Bismillah, qul huwallah. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahus samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.